Mo forí balẹ̀ forí adé o, ọba Adetokunbo o, ọba Olúmídé o. Mo ṣe kábíyèsí forí adé o, mo súnmọ́ balẹ̀bẹ̀ méje, mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Àrọ́bà àfi lọ́ba pa èmi ò jẹ́ rọ́bà àfi. Àyà àti ìmọ̀gùn ẹṣin ọba ní kàkà kí n rọ́bà àfi. Ọba Adetokunbo tó owó láwí o, àkànà mẹ́gò wà. Gbàdéwọ̀lú wà ní bàbá mi máa ń gbọ́ o. Òde àlùfáà tí ó dùn wáyọ̀ UK. Bàbá mi mo forí balẹ̀ forí adé o, ọmọ lọ́dún o, ọmọ lọ́dún ẹ̀kọ́ ọdún o, ẹ̀kú yèdùn àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mo bá wọn ṣe lágbọ́ Ọlọ́run ọba. Ìlàjẹ sá ní ilé o, ọmọ Ìlàjẹ o, ayé mọ́ fúgè, ọmọ alẹ́bí oṣù mọ́fà àlàsì ni wọ́n pè é àwọn bàbá tẹ̀yìn. Ọba Adetokunbo Ìlàjẹ níbi wọ́n ti faragbá lógbò omi ṣẹyẹ. Ọmọ mi níwájú, ọmọ mi lẹ́yìn, ọmọ mi lọ́tún, ọmọ mi lóòsì. Ẹ̀yin lẹ́lẹ́dẹ́, ẹ̀yin lẹ́lákàn, ẹ̀yin lẹ́mọ̀ kọ́tẹ́jà ń sọ lálẹ́ odò. Wọ́n máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó rò bí rírí. Bí ogun bí ọ̀pọ̀ wáyà ń bẹ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọba Adetokunbo Ondo sá ní ilé o, ọmọ Ìlàjẹ o, ìyẹ́jìrì ń gbé ní yàrá alágbẹ̀dẹ àgbẹ̀dẹ tuntun lọ́nà wọn tìrì. Kò wọ́ sí onírè wọn ò lè roko, kò wọ́ sí onírè wọn ò lè yẹ̀nà, kò wọ́ sí onírè wọn ò lè ti gùdò gbẹ́rú síwájú. Ẹ̀rú onírè ni wọ́n kọ́, ìwọ̀fà onírè wọn àrògbàdà, wọ́n mọ bíbí onírè wọn rẹ̀ mú sékélé. Mú sékélé ni wọ́n fi délé àwọn bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ. Ọba Adetokunbo Ondo ní yín bẹ́ẹ̀ bá lẹ́yìn òní jájá mọ́. Òwò jàjà lèmi ọmọ pé yín búdò ọ̀la. Òwò máa wúkọ́ gbìnrín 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 bí erin fọ bàbá yín wọ́n sì fẹ́ gàràrà bí odó rọ̀. Òwò méjì dẹ́tò tó dá kò jẹ́ ìnájáre mọ òkun dálẹ̀. Nínú ilé àwọn bàbá tẹ̀yìn ni ìrèmọ̀gún níyàn o. Ọba Adetokunbo ìrèmọ̀gún níyàn aláàkẹ́mọ́ ọ̀sọ̀ ìrèmọ̀gún níyàn ọmọọ̀rọ̀ nírè. Ǹbá tètè dáyé wọ́n mẹ́ni mẹ́ta ni ǹbá máa jẹ́. Ǹbájọ́ málákàrà àgbàjẹ́ rúnrún, ǹbájọ́ mẹ́lẹ́kùrú márùn mú lọ sẹ́ẹ̀nù, ǹbájọ́ málágbẹ̀dẹ máa sì finá, máa dún lójú, máa dún lẹ́nu, màsàgbọ̀nsálẹ̀ wóríwórí. Nínú ilé àwọn bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ ni mo forí balẹ̀ forí adélẹ̀ ẹ̀ẹ̀kan sí. Gbàdéwọ̀lú wọn wọ́n mọ dédé wá o, èèyàn tó mọ rírì rẹ̀ ló ní mọ́ọ̀kì o. Àyìnkẹ́ olóúnjẹ ló rán mi wá o, Àyìnkẹ́ olóúnjẹ ló ní wá mọ́ọ̀kì yín ní gbèjègbèjọ. Ó ní kẹ́ ẹ̀ sá mọ́jú nínú owó, nínú ọlá, nínú ìgbéga. Ó lẹ́ nífọ̀dún èyí dágbére sáyé, á nífọ̀dún èyí gbìtàn yìí bí. Lágbọ́ Ọlọ́run ọba, òrógbó ló ní ẹgbó, obì ló ní ẹbí kú dànù. Láṣẹ Ìdùmarè lókè, Àyìnkẹ́ olóúnjẹ òun ló ní ẹ mọ̀mọ́ bínú o. Òun ní ẹ mọ̀mọ́ bínú pé mo pẹ́ dé, òun ní ẹ mọ̀mọ́ bínú pé mo pẹ́ kí yín o. Àgbà tí ó bínú lọmọ rẹ̀ ń pọ́ ọjọ́jọ́. Òun ní ẹkú ọdún, ẹkú yèdùn, oníjà ṣe ìmọ̀ fún yín lágbọ́ Ọlọ́run ọba. Bí wọ́n bá bí yín